káàbọ̀ sórí ètò yín tó wà tá a pè ní òwe ní ìkànnì Ọmọ Yorùbá Plus. Orúkọ mi ò yí padà, Asu Abíóyè Olúṣọlá tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ọ̀gá Àkànmú. Orí ètò yìí ni a ó ti máa pa òwe lápatán á sì máa yànnàná rẹ̀. Yorùbá bá pa òwe pé igi gogoro wọ́n gùn mí lójú èrè láti rè. Èyí túmọ̀ sí pé kéèyàn máa lákíyèsí, kéèyàn sì máa fura, kéèyàn máa ṣe ìgbáradì sílẹ̀ ṣáájú ohun tí èèyàn ti gbọ́ àbí nǹkan téèyàn ti mọ̀ pé yóò ṣẹlẹ̀. Òwe ẹlẹ́ẹ̀kejì tí Yorùbá bá ní kí ni ohun tí o rí lọ́bẹ̀ tó fi gaaru ọwọ́. Ìtumọ̀ eléyìí ni wípé kí ni tó o rí àbí kí ni èròǹgbà rẹ tó fi ṣe nǹkan tó ṣe. Òwe ẹlẹ́ẹ̀kẹta àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni í ṣe ni lóore. Èyí túmọ̀ sí pé àwọn tí ẹjọ́ wà àbí àwọn tó wà láyìíká rẹ̀ lè mọ̀ sí ọ lóore, jẹ́ pé aráàta ni yóò sí ọ lóore. Yìí làwọn Yorùbá fi máa ń pòwe pé àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni Ọlọ́run bá rán sí ni í ṣe ni lóore. Ẹ ṣé tẹ́ ń gbádùn ètò wa, a ní rí jù báyìí lọ. Ẹ tó pàdé wa ní ìgbà mìíràn. Ẹ ṣàwárí ìkànnì Ọmọ Yorùbá Plus. Ẹ ṣé.